ìlàjú mi yẹn nẹ̀bẹ̀rù ìsìnkú ẹ̀bẹ̀rẹ̀ àgbà yẹn nẹ̀bẹ̀ àgbà múná dìbẹ̀yà náà àlù yẹ àjẹ́ lùchẹ́ ọ̀nọ̀dún gbẹ̀ ọ̀sẹ̀ ọ̀pọ̀ ojúkú gbàrẹ̀ àgbà ojúkú gbàrẹ̀ àgbà ọ̀ndìbẹ̀yẹ àgà ẹ̀mẹ̀wò isi kẹ̀kítà hapì nàtàwẹ̀ ndẹ̀ ọ̀sẹ̀ ìgbùchà ha ndẹ̀ ọ̀sẹ̀ àsìkò ndí Igbo nàwà ndìbẹ̀yẹ gà-eje nọ̀rọ̀ ebe ahụ hapì nàtàwẹ̀ ndị be anyị natawakwa n'ebe a ga-abachaghị ncha ndị